Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. support ẹ o torí kò sẹ́ni kan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad yẹn kò sẹ́ni tí wọn ò lè yálò kò sẹ́ni tí èṣù ò lè yálò pẹ̀lú àwọn tó jẹ́ àwọn kíọ́s èṣù tó ń jọ wà ní the same kíọ́s tó jẹ́ pé èṣù yẹn náà ń sìn èṣù náà gbé wọ̀ since tó ti rán Kàrímọ́ síta pé òun fúnra ara òun wá in support of àwọn tó ń wá justice fún ọmọ òun kò sẹ́ni tó ní kó yín bàbá kóun àti bàbá jọ máa ṣe wọléwọ̀de wọ́n jọ bímọ yẹn ni ìgbà tí bàbá ṣe ń kí ṣó tí bàbá ṣe gbẹ̀yìn táwọn èèyàn ń béèrè lórí ọ̀rọ̀ ìyá Mohbad má sọ̀rọ̀ ìyá Mohbad bàbá sọ pé àwọn jọ bímọ yìí náà ni àwọn jọ bímọ yìí ni bàbá ò sọ ọ̀rọ̀ burúkú against ìyá Mohbad torí pé bàbá ọkọ ẹ̀ ní tọ́jọ́ fẹ́ra wọn tọ́jọ́ bímọ fún wọn mọ oríyàn tí ìyá Mohbad jẹ́ bàbá ò dẹ̀ sọ nǹkan burúkú against ẹ̀ ṣùgbọ́n bàbá yẹn náà ń gbàládùra pé kò ní pẹ́ kó tó yé bàbá yẹn sọ nígbà yẹn kó tó bàbá tó ṣe show last one tó ṣe bàbá náà ń gbàdúrà fún wípé kò ní pẹ́ kó tó yé á lè ṣe kí ni àwọn àlejò fọwọ́sowọ́pọ̀ fi wá justice fọmọ ẹ̀ ìgbà tó dẹ̀ ti sọ pé òun ti ṣe tán báyìí sìn láti darapọ̀ mọ́ bàbá àtàwọn táwọn wá justice fọmọ ẹ̀ èmi ò bá sọ pé ká filẹ̀ ẹ má jẹ́ ká bá àṣẹ ẹ̀ mọ́ ẹ má jẹ́ ká bù mọ́ ẹ jẹ́ ká filẹ̀ tó bá fẹ́ bá bàbá sọ̀rọ̀ bàbá ọmọ ẹ̀ ni a lè ní kó má bá sọ̀rọ̀ because wọ́n bímọ fúnra wọn èmi ò wá láti separate ẹbí ẹlẹ́bí torí èmi náà lẹ́bí tèmi mi lè ti torí pé mo wá justice tí mo bá wọn support ọmọ wọn pé ká wá justice fọmọ ká wá ní ká wá máa separate ẹbí ẹlẹ́bí because tá bá ní kó má bá sọ̀rọ̀ lẹ́nìí wọn ò lè sọ̀rọ̀ mọ́ wọn lè ṣùgbọ́n ọjọ́ ọ̀la wọn sì jọ máa sọ̀rọ̀ torí ọmọ wà láàrin wọn so lọ́dọ̀ ti tèmi o èmi forgive ìyá Mohbad kó support justice táwọn wá fọmọ ẹ̀ nǹkan tó bá mọ̀ lórí ọ̀rọ̀ ikú ọmọ ẹ̀ tí kò bá lè bọ́ta kó sọ kó lọ bá àwọn legal team bàbá ṣẹ́rí tí ó bá ká ìyá Mohbad lára tó bá ká lára ó máa sọ̀rọ̀ fún ara ẹ̀ tó bá bọ́ta tó bá ó máa sọ̀rọ̀ fún ara ẹ̀ bó ṣe wà yẹn èmi ò kàn I don't have anything to do with her because ó ti gbé ọ̀tá tèmi ṣe pé bó dẹ̀ ṣe wà yẹn èpè ló máa pa ìyá Mohbad yes èpè ló máa pa tó bá bó ṣe wà yẹn tó bá ti ká lára tó bá mọ̀ pé ó ká òun lára ṣebó nìyẹn sìn ṣebó nìyẹn nígbà tí ẹ máa worú manipulation gbà tí Wùmí fẹ́ ṣe tó tún fẹ́ lò ó tún gbèjà ó ní pé kó jáde fóun pé kó jọ kó wá bóun debunk nígbà tó káyà mọ́ tó rí i pé nọ́mbà ti ba òun ìyá Mohbad ní no ó ní no nígbà tí nọ́mbà yẹn bá bá lára dáadáa wọn ní kan tó máa fi sọ̀rọ̀ so nobody kò ń ṣe dandan ni pé kó máa sọ wípé no kí ni kó tún wá jáde kó máa sọ pé I'm helping you ni o òun help wa ni o kó tún wá jáde kó máa sọ pé òun help wa. Mr. Comfy ẹ gbójú yín kúrò nù yẹn fẹ́ òun help wa kò help wa ẹ gbójú kúrò nù yẹn ẹ gbójú kúrò ṣẹ́rí tó bá yá tó bá fẹ́ jáde á jáde tó bá dẹ̀ insist pé òun ò jáde pé àwọn ọ̀hún lẹ́gàtì ní ẹnìkan béèrè pé nọ́mbà wo ló fẹ́ bà ìgbà tán bá fẹ́ yí tí Wùmí bá fẹ́ yí ọ̀rọ̀ lé àdúrà àtàbúrò ẹ̀ lórí bóyá nọ́mbà máa bà àbí kò ní bà bóyá ó máa bà àbí kò ní bà bóyá ó máa sọ̀rọ̀ àbí kò ní sọ̀rọ̀ a máa mọ̀. nọ́mbà gan ti ń bà lọ́wọ́lọ́wọ́ ẹni tó ti tán bá kúrò lẹ́yìn. fúnra rẹ̀ ló máa sọ̀rọ̀ kán filẹ̀ kán pàtì kán ṣe bíi pé wọn ò rí ó máa jáde fúnra rẹ̀. fine ni tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá fẹ́ bọ́ta sọ̀rọ̀ fine tó bá dẹ̀ bọ́ta sọ̀rọ̀ tó lọ bá àwọn legal team fine bóyá jẹ́ ká filẹ̀ Mr. Comfy ẹ̀yin nìkan kọ́ ló ṣépè fún gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad ló ṣépè fún
but ṣé àwa wùwẹ̀ èpè ni èmi bí mo ṣe wà tíyàn bá wùwẹ̀ èpè lè pè yàn kan máa mọ́ mi tí n bá ti wùwẹ̀ èpè sí ẹ̀pẹ́ ò lè mọ́ mi tèmi ni pé àti rí justice lèmi wà fún kò sẹ́ni tí ò lè búyàn gbogbo wa náà la bú kò sẹ́ni tí ò bú ìyá Mohbad ní gbogbo wa ó dẹ̀ ṣe kí ni òun náà túbọ̀ tó òun náà bú wa ó fún wa ní problem. tó bá tábà ní ká máa ó fún wa ní problem nínú justice ó fún wa ní problem ó fún wa ní problem ó fún wa ní problem ó fún wa ní serious problem. ẹ má jẹ́ ká wo sáìdì yẹn ẹ jẹ́ ká wo sáìdì pé a fẹ́ kó sọ̀rọ̀ kó rí justice fọmọ ẹ̀ àkókò mọ̀ rí from nowhere tẹ́lẹ̀ kò sẹ́ni tó mọ̀ rí mi mọ̀ rí ẹ̀yin náà mọ̀ rí justice la ní ká bá ṣe fọmọ ẹ̀ tó bá dẹ̀ sọ pé òun rẹ́dì láti sọ kí ni òun náà fẹ́ support àwọn tó ń ṣe justice fọmọ òun fine wọ́n máa sọ pé mi ò ní dáríjì mi ò ní ṣe kíní kan yẹn mi ò ṣe gbá yẹn ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ̀ẹ́ yẹn kọ́ là ń sọ fi justice là ń sọ. ẹ ṣe gan ọmọ mi Yétúndé ẹ jẹ́ kí prince. ẹjọ́ torí Ọlọ́run ẹ jòbí rẹ o ẹ jòbí rẹ. good lord ẹni sùúrù prince Ọládìméjì wà níbí àwọn náà máa sọ. ẹ kálẹ́ o mo kí everybody. Honorable Yomi Benson, I salute you, sir. Madam Comfy, thank you so much. I think this will be the first time that I'll be talking on your platform, if I'm right. I stand on all the laid down protocols, and I so much appreciate everything that is going on now. This is the second time for me coming up on TikTok today. I think the first time. The first time was at Obarro this afternoon. No. So today is the second time for me coming up on TikTok. So let me start with this. You see, I think we don't really understand our value for over 11 months that we have been on TikTok discussing about justice for Mohbad. We don't really understand our values. We have lost that value. We lost it. It's just more of like a wasted... Sorry, a call came in. It seems to be like a wasted time, a wasted energy, a wasted resources with the way we are going about justice for Mohbad. And it's so painful. It's so painful. I remember very well at Madam Comfy platform. I think this is one of the platforms that Karimo came in through into justice to Mohbad. And which was more of, at the end of the day, what exact thing are we able to achieve from it? Either we see a lot of hosts throwing stone, we see a lot of hosts disagreeing and agreeing with themselves. All those stuff came up. I have been saying this since last week. I said 3 questions that I have not seen anyone answering me about justice for Mohbad, or the reason why Karimo is coming in for justice for Mohbad. The first question is, who is Karimo in justice for Mohbad? The second one is, what exact thing in Karimo looking for in justice for Mohbad? The third question is, what is the relationship between Karimo and Mohbad? You should look into that. Now, let me leave that and jump into this. We put emotion, sentiment in the front of law, especially in this justice for Mohbad. We put emotion. Just too emotional, too gullible in this justice for Mohbad. I'm not surprised because I think that's the way we have been wired because of our culture or because of our religion. We are so gullible, too gullible.
And the fact remains this: we can't continue like this and be expecting justice, not only about Mohbad, but about us as a Nigerian. We are losing a lot of things. We forget the side of the law completely. We deal with law in a way that we didn't even expect anything called law. And the fact will remain this: when I begin to okay, let me even reason about Karimo coming out to say a lot of things that she's saying now. Do you mean that there is one single person, one single thing that Karimo have come out to say that is different from what we have been saying for good 11 months? Prince. Yeah, I'm with you. Okay, sorry for that, for this slight interjection. You see, if we should talk about what Karimo has been coming out to say, Karimo has been coming out to make confirmation. Though in this, she has not really come out to tell us something new, but she has come for the affirmation. She has come here to come and say, okay, all what seems as if we've been saying, that seems guessing, that we've been, maybe like guessing, some people believe it, some people will say, were you there, how do you know, all that. So she has now come and make the confirmation that, okay, all what you've been saying is true. You saw the burglary, the railings, you saw the damaged railings. Yes, it is true. They fought, and which, though we've been expecting people that, that are really in that house, or that has been in that house, to come out to say something, and which Karimo has come out to do. Fine, she is doing that confirmation, which we really like. And that confirmation, or what Karimo has been coming out to say, as make Wunmi to be doing some things, you see, like this phone of 18, you see. Now it has even made Iya Mohbad, it has even reset Iya Mohbad's brain, okay? Because Iya Mohbad would have come out to come and debunk, to come and say it's a lie, that the phone is a lie, she would have come out to say it, assuming there wasn't, this triggering of a thing, Iya Mohbad would have come out to come and fabricate another fallacy again. But because of, Karimo is still in the market, so, Iya Mohbad brain has been reset. She will be the one to come out by herself to talk. Madam Comfy, you see, anything that have to do with a criminal case, or that have to do with homicide case, by grace of God, for good 1 year, I've been for digital forensic, what we call forensic, whereby we talk about a criminal case, different type of criminal case as a scenario. We take it, the one that have happened, and what, even as a police, what they can even do to manipulate a case like this. I didn't do this in Nigeria. I do this in abroad. In a class, not that I did it online. I know what I'm talking about. Now, all what Karimo have said so far, he have made Wunmi to be trembled. He has made Iya Mohbad to resent his brain, to resent our brain, all the stuff. Is that what we are taking to the court of law? Is there anything out of all those things that she's telling us to affirm what we have been saying? Prince, that was why
Please, Prince. can I say something about that? Please allow Prince to talk. Let her finish. Let him finish. Stop interjecting him, please. Prince, please No, me, continue. I just want to We say also we want know to that it's talk. Wunmi that Just killed don't want Mohbad. to interject, please. Let him talk. Please, I will forget this. Please Just write let me it down. allow me You to just can say a jot word. it. God's I protection. don't You want to can be. jot it. You can jot it. Now, Okay, Prince. this fact Prince. remain. Prince, please. Prince. Prince, you can finish your submission. Okay. Let us make it snappy, please. I'll Prince, make you it can fast. finish your submission, but Now, please make it snappy. Thank you. now, all these things that Karima is saying, we can't take it to court. I'm telling you, is confirming all what we've been saying for good 11 months. Glory be to God. Hallelujah. But the fact remains this. If we really want to get what we need, can she go and meet a legal people, put it down, give them the evidence, and as far as inquest is concerned, or the court of law is concerned, you make your proof, show them evidence, you become an hero. As far as we can have something to hold on to, we are good. We are very much good. Not to come and the way she even talked to some of the hosts in Justice for Mohbad is something else. We should reason. We've been on this for good 11 months. Is this how we'll be doing it? If Iya Mohbad come out tomorrow to talk, a lot of people will follow her as well. Hey, who does Abiyamo ni o, demo gbogbo ṣe rí nìyẹn o. Ìgbà kan, we will still do the same thing. For how long are we going to continue with this? For how long? He put out a narrative in the beginning of this justice. Through who? Through a blogger. Why is it that she can't use that logistics in doing the same? Or is it that they are not welcoming her? We are bringing family matter so much into this justice for Mohbad. Why do we have to do this? We don't need it. We don't need some of those things that she's saying. We don't need them for anything. We need it, please. Don't say that. Don't say we don't need what she was saying. We need what Karima is saying. We At need the it. court of law. That's what we're saying. Prince. Wait, let me tell you. We know that it's Wunmi that killed Mohbad, but Karima have the evidence, and okay. Did Karima know any legal team? She have to come online to come and speak her truth. Then all those people that know Baba very well, they will took it. Yes, now. God protection. How are you talking like this? God protection. Tell you that her sister killed Mohbad. And God Karima protection. has Prince every evidence that we Oladimeji. want. Karima Prince has it. Oladimeji. Karima have them. We have Prince every evidence. Oladimeji, please, I don't want to. But Yes. if they don't have your own opinion, it doesn't mean you shouldn't allow him to talk. And Yeah, they are different. Prince, That is Prince his own will opinion. talk. Prince will talk. Let him talk now. That's his own opinion, but I know that what Karima is doing is still part of it. And Karima said she is going to she is going to attend the coroner inquest, maybe by Zoom or by whatever, that she will attend it, and there she's going to confess everything that that she knew. So she's going to confess it. And all what she's doing, we still need it. We still need it. Forget I'm about not saying that. we need it. Madam Comfy. See, I'm not saying that what Karima is saying is true or lie. Don't get me wrong. What I'm saying is this. If she really wants justice, she have know the truth. She have the evidence. What I'm saying, it is a very simple word. Let her go through the legal process. She will do that. Prince. Are coming to tell us. Prince, she will do that. Honestly. She's doing it now. She will do it. She has promised that she's Of going to do course, that. she will do it. So Prince. let her go through that. Let her go through that. That is fine.
So Are you getting my point? yeah. In fact, let me tell you this. Because if Karimo in the first place, I've said that, okay, Prince, you know what? Prince, please, can we make it snappy because there are so many people down there that they want to come up to talk. Why You're just say talking what I as want if to you are say in and the then class talking to students. Why can't you just try to just write up what you're saying and let other people to talk? Yes, you're not in the class. right. Okay. You know one thing. Let me leave Karimo and then say this. You see, when we talk about justice, there are a lot of things that we have to look into without putting sentiment. And I think and I believe that is one thing that can give us justice. We'll still come back to this, either we like it or not. Mama Mohbad has been used, she has been manipulated in different ways. But if she's coming to justice for Mohbad, for what and why? If Iya Mohbad and Baba Mohbad have to be talking, what exact thing do they have to be discussing? Is it in the cost of justice? They don't know Or to because of see. the They family thing? don't need to discuss. Iya Mohbad will talk when it is time for her to talk. She will talk. Nígbà tí ó bá ti ka lára dáadáa, she will talk. So thank you so much, Prince Oladimeji. Thank you for your submission. Okay. I really, it's all right. Yeah, thank you so much. Thank you so much. All right, bye. Thank you. Yeah, Fentop. Ẹ kálẹ́ jàre. Ẹ kálẹ́. Bí mo rí sí gbogbo American grammar tí Prince Oladimeji ń dọ̀bọ̀lẹ̀ látàrọ̀. Mo ti ń wo kódà kí máa fẹ́ nídìí 40 reset mi báyìí kí wọ́n lè understand nǹkan tá à ń sọ. ó nídìí 40 reset ó nídìí ẹ̀ torí ẹ̀ ní mo jẹ́ kó pele dànù last time lórí platform àti ẹ̀ àgbọ̀mọ́ àti gbọ́n kò yẹ yí àti ẹ̀ ti gbọ́n. kí ìyá Mohbad fẹ́ wá ṣe ní justice for Mohbad why is he asking that foolish question? Ìyá Mohbad have every right to come back to justice for Mohbad. Ṣeré bó ṣe máa ń wáìn àwọn èèyàn nínú platform nìyẹn tó máa ń push àwọn èèyàn láti sọ plan wọn jáde. Àdẹ́dọ̀tì tó bá wá grab plan yẹn wọ́n á lọ máa discuss ẹ̀ lọ́dọ̀ àwọn olùlẹ̀ lọ́dọ̀ àwọn olùlẹ̀. Why is she coming to justice for Mohbad? Because some people àwọn kan wọ́n kàn máa lanu wọ́n kàn máa sọ̀rọ̀ anyhow ni. Please fún mi ní some minutes kí n kàn sáré sọ díẹ̀ tí mo fẹ́ sọ. Ẹ kújọ mẹ́ta mo kí everybody God's protection so mo kí everybody Madam Coffee ẹ ṣeun gan ṣẹ́rí Madam Coffee mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀kan mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún kankan ṣé ń gbọ́ mi hello are you there mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ọjọ́ tí ẹ ṣe fídíò kan tẹ ní kí Karimo kó jáde kó ṣe fídíò on how to apologize from Baba pé kó má jẹ́ voice or something kó Karimo dẹ̀ ṣí bẹ́ẹ̀ lóòótọ́. Now I said this in Mr. Lateef platform pé let's thank Madam Coffee for advising this lady and for that lady herself to us. Hello. I think his network is networking. So somebody okay. can. Àkànkẹ́ Adé Fentop network yín ni o. Àkànkẹ́ Adé ẹ bá gbẹ́ni sí mic. Ẹ kálẹ́ mọ́. Ẹ kálẹ́. Bọ̀ ẹ bá wa ṣe kó short ṣẹgbẹ́ má pé. Ẹ kálẹ́ mọ́. Ẹ kú iṣẹ́ Olúwa. Good evening everybody. Adúpẹ́ fọ́lọ́run justice for Mohbad. Just have a little to add to what people have been saying on Iya Mohbad. Iya Mohbad ní a lot láti ṣe, so let's embrace her.
You understand? But concerning, because on their anti-justice platform, they are saying that tó bá fa Wunmi, ìyá Mohbad, ṣebóun ló lọ kẹ́rù. So they are planning to put everything on her. Pé ṣebóun ló lọ kẹ́rù ńlé, ṣé Mohbad ló lọ, Wunmi ló lọ kẹ́rù ni. So they know what they are doing. They are just using that woman. So Ọlọ́run á dẹ̀ yọ nínú bondage tó wà. Then Karimo, ẹ jẹ́ ká try láti patient pẹ̀lú ẹ̀. Ṣé you understand? Just because of what we want to get from her. You understand? So that's what I have to say for now. Then on person that said she gave her 7 days, ó ti bọ́ síta, ó ti apologize fún Karimo. Pé òun as in she's in black. Kìíní pé òun understand tẹ́lẹ̀, pé so òun ti understand. So because we are counting the 7 days. So ó ti come out ṣá, ó ti converse. So that's what I have to say for now. God will help us. Justice for Mohbad. Ẹ ṣé ma. Thank you, ma. Thank you so much. God's protection, please let it be snappy, okay? God's protection, are you there? God's protection, Simbe. Àdùfẹ́ share. Oh, Okay. Share yìí lókàn. Okay. yes, ma. Ẹ káàsán gbogbo lé. Sister Comfy, ẹ̀yin ni màá kọ́ bá jà nù. Ẹ̀yin náà lè jẹ́ kí nípa for Karimo tó kàn. Ọ̀dọ̀ yín ni Karimo kọ́kọ́ lọ. Ẹ̀yin lè kọ́kọ́ wò wá bí amú. Tẹ embrace. Wá yà mí lẹ́nu ìgbà tó block yín. Sister Comfy, ẹjọ́ ẹ block ẹni Mary kìíní kan ó ní Karimo will make all of una to regret. Ìwọ ló máa regret láyé ẹ̀. Lágbàáwò wọlé lóhùn jàre àwọn olórí burúkú àwọn èèyàn òun. Àwọn èèyàn Wunmi ni. Àwọn ni. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, Sister Comfy? Ìgbà tán wálé ṣe ṣé òfin yẹn ó mà dùn mí láyé, mo ní why? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn? Tá a bá wò ó pé Karimo go to pray, she went through PTSD. Pẹ̀lú nǹkan tó go through pẹ̀lú àwọn òbí ẹ̀yẹn, PTSD on his own nìyẹn. So this is the moment tó ń sọ̀rọ̀. Tó bá block àwọn kan, we should have just be patient with her. Ẹ jọ̀ọ́ Sister Comfy, níbẹ̀ yẹn mo bá yín wí díẹ̀. Mi ì tó bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ má bínú ṣẹ gbọ́. Ẹ bá ti, because mo rántí jọ́tẹ́ pé drop yín wípé ọ̀rá fi mọ́ rẹ kúrò ń bẹ̀ pé because you know what we needed from her. Gbogbo àná ọ̀làjà láti embrace ẹ̀ ká lè gbówó tọmọdé wọn kí eventually she will. Kò ní sọ ní public lórí bá ṣe ń sọ yìí. Ṣé understand? Pé gbogbo ìsọ̀tì náà tó jù síta náà gbogbo àtàwà ta dúró ní tòótọ́, èyí náà dúró ní tòótọ́ gidi gẹ́gẹ́ bí abiyamọ. So far yìí tí mo mọ̀ pé dúró ní tòótọ́ ẹ̀yin Mọ́mí Jókèm Gbálàtí, and I'm not going to bite my tongue, nínú ẹ̀yin speakers ẹ̀yin yẹn dúró, you don't care what. So ẹjọ́ torí Ọlọ́run ẹ má pẹ̀lú ọ̀bọ jáwòrán kankan, ẹjọ́ Sister Comfy. Àwọn tó sì dúró náà wà o. Àwọn tó sì dúró náà ṣì wà. We have to see them because castigating náà ṣe. Mami Comfy ẹ pè mí náà. Wọ́n pè mí Sister down. Comfy. Ẹ pè mí. Sister Comfy ẹ̀yin mẹ́ta kí Sister Bóyá mọ́mí Àdùfẹ́ sọ. Àdùfẹ́ sọ̀rọ̀ ẹ̀jẹ̀ jẹ́ kí n Ẹ̀yin sọ̀rọ̀. mẹ́ta yẹn lẹ dúró Sister Comfy. Bí ẹgbẹ́ bí Sister Àdùfẹ́ ṣe sọ. So ẹjọ́ Àwọn torí èèyàn wà Ọlọ́run. tó dúró ibo ní ẹ má A sọ pé ṣàjọṣà. wọn ò dúró, ẹ ní sùúrù o. A sọ pé wọn ò dúró bẹ́ẹ̀. Ìdúró pé kó máa lọ bẹ́ẹ̀ ni wọ́n dúró fún. Kó máa lọ wọ́n dàpọ̀ bóyá wọ́n enjoy ẹ̀ ní àmọ̀. Ṣé wọn fẹ́ kọ́ people ní closure ni? Ṣùgbọ́n ọmọ tí wọ́n ló kú. Kò yé wa o. Nígbà tí Karimo ti dé tó ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní tàbá ní ká díjú kó èèyàn burúkú lọ. Èèyàn lórí akọjá náà ẹ̀ nímọ̀. Àdà fún yín my Gbogbo tó ti sister. ṣe kọjá àwọn yẹn, we gonna let go. Ẹ jọ̀ọ́ ká lè rí òtítọ́, ká lè rí breakthrough. Wọ́n máa Kí rìn bàbá káàkiri yẹn platform àti àsọsọ. ìyá tó bí ọmọ ẹ̀ kọ́ lè ní breakthrough nínú wọn. Ẹ wo látijọ́ yìí, they have become the public ridicule. Tí gbogbo ayé ń gbórúkọ kákàkiri. Ṣẹ́rí kò sí ó ṣẹ́rí àwa host tá a jẹ́ for justice, for true justice for Mohbad. Tá a dúró pé justice for Mohbad là ń ṣe. Tá a jẹ́ true one. Gbogbo wa la ṣe kí ni tá a dúró tán, kò dẹ̀ ń ṣe àwa mẹ́ta yẹn nìkan. Ṣé ti understand? Kò ń ṣe àwa mẹ́ta yẹn nìkan. Mi kàn fẹ́ máa dárúkọ kó má dẹ̀ pé bóyá mo gbàgbé ẹnìkan, bọ́ mo mọ̀ pé gbogbo àwọn tàdó tí a kì í ṣe àdán, àwọn kan ṣekúṣe yẹ tẹ́pà tẹ̀tí mọ̀ rẹ́ dì
tán tá a ti mọ̀ rẹ́dì kò ń ṣàwọn yẹn o àwa tá a dúró tán ṣó ti eyín àwa tá a dúró tán gbogbo àwa náà a fẹ́ kí kinní a fẹ́ kó die down a fẹ́ kó lọlẹ̀ ṣó ti eyín a fẹ́ kó lọlẹ̀ yàtọ̀ sáwọn ṣekúṣẹ́ yẹ o. ẹ jẹ́ kí sáré sàn kan tí mo fẹ́ sọ ṣẹ́gbọ́n mo ti gbọ́ kó tẹ̀ sọ ó dà pé àwọn kan gan wọn mute so ó kàn jẹ́ ká máa repeat ara wọn tá a bá sọ pé èèyàn tó bá Karimo jà jù BJ ṣẹ́gbọ́n kan tó sọ lẹ́yìn ṣẹ́gbọ́n kan tó sọ BJ jà burúkú ṣùgbọ́n ṣẹ́gbọ́n kan tó sọ látijọ́ tí Karimo ti ń sọ̀rọ̀ donation nǹkan tẹ́mi pè lábẹ́ amú nìyẹn o donation Bukky change towards Karimo she make some comment even ìyá Mohbad ìyá ìmọ̀lẹ̀ ṣẹ́gbọ́n kan tó sọ tẹ̀ èèyàn mọ̀tẹ̀lẹ̀ tó bá tí a obìnrin yẹn ṣùgbọ́n mo fẹ́ ká di ọ̀rọ̀ kan mú wọn ní kírísítẹ́nì máì tí ìwà ìsinmi láàrin ọ̀tá ló wà ọlọ́run má jẹ́ kó rí wá gbàbọ̀dé o èmi ò sọpọ́tà orí pé mi sọpọ́tà Abọ́sẹ̀dé o orí pé mi sọpọ́tà Abọ́sẹ̀dé ṣùgbọ́n wọ́n ti ní mo fẹ́ kẹ́ mọ̀ àbúrò wọn sista Fọláṣadé ó mẹ́kì kọ́mẹ́ntì kanjọ́ kan and sista Bukky dẹ̀ ti testify lẹ́nu ó ní nǹkan tó ká lójú bàbá Mohbad ń jọ́ sí ọlọ́run má jẹ́ kó ká lójú rẹ̀. mọ́mí àdùfẹ́ ṣé ká wá lọ máa kúnlẹ̀ bẹ Abọ́sẹ̀dé ni torí mi wọn lọ sí God grace ní sùúrù. ẹni sùúrù kò fẹ́ tó ní kán lọ́kúnlẹ̀ bẹ́ẹ̀ ìyàmó tó bá jẹ́ tẹ́lẹ̀ ni ìgbà tí Karimo sọ àwọn ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ pé kí ìyàmó la jáde kí ìyá ìmọ̀lẹ̀ jáde kó lọ dìbọ́ǹkì kí ló sọ pé sọ wọn ló sọ pé no kẹ máa rí pógun tí ń ṣẹ́ díẹ̀díẹ̀ nìyẹn they put them under bondage ìyá kí lórúkọ ẹ àbúrò Jùmọ̀kẹ́ ìyá kí ló jẹ ìyá Túndé òun ló so oúnjẹ fún ìyá ìmọ́lẹ̀ rẹ ti orí ẹ ti gbàbọdè láti bẹ̀ yẹn wọn ò dúró ṣògùn lé wọn lórí tóbìnrin yẹn náà ṣe ń gbà yẹn tí wọ́n sọ pé ṣe ń ṣe bí ọ̀dẹ̀ báyìí kí ló tó ṣe ń ṣe bí tó ń tẹ̀lé wọn gọ̀ṣúgọ̀ṣú ṣé mọ̀ pé ogun ti ṣẹ́ lórí òun náà tábàdé ẹ̀rù ọ̀rọ̀ kan tí bàbá máa ń sọ táwọn yẹn máa ní ìyá Mohbad ṣe báyìí bàbá kílẹ̀ wo bàbá sọ pé àwọn jọ lọ́mọ pọ̀ ṣe gbọ́tà àwọn máa sọ̀rọ̀ pé ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad ẹ̀rọ báwọn fi sẹ́gbẹ̀ẹ́ kan to tell you wọ́n jọ bímọ pọ̀ ní o àwa kọ́ la máa bá wọn gbé ilé wọn o a gbọ́dọ̀ wà níbi tó ti ń tú yìgì o a gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà kí obìnrin yẹn lè bọ́ nínú bondage tó wá she's in a serious bondage that we don't know ṣe rò pé inú ẹ̀dùn wọn ló fara ya ìgbà tó gbọ́ pé wọ́n parọ́ mọ́mọ́ ẹ jọ nítorí Ọlọ́run ní kájẹ tẹ́lẹ̀ ní a ti bẹ́ síta a ti lọ máa ṣe kọ́tọ̀kọ́tọ̀ ṣọ́ jáde bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká díjú tó abiyamọ gbogbo ẹ̀yin abiyamọ tó wà mí yes sir ẹ má jẹ́ ká díjú tán kí ló dé ọmọ ẹni náà ṣe rò pé inú ẹ dùn wọ́n pa lọ́mọ ní ẹrù kojú lásán níbi tó wà tó ń tẹ̀lé wọn kiri tó ń tẹ̀lé wọn gọ̀ṣúgọ̀ṣẹ́ ẹrù kojú lásán ni orí wọn máa gbọ́dọ̀ gbàbọ̀dé ẹni tí wọ́n lẹ́ tí torí ẹ̀ bá gbàbọ̀dé ó máa rò pé òun lòun wà ókè o èmi ò ṣẹ́rí èmi ń gbà ládùúà fún látijọ́ tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ṣé láti jẹ́ tànàbíjọ́ wo lọ́dọ̀ ọmọ mi Jókèm láti ń gbàdúà tẹ bá gbọ́ nǹkan tí gbogbo wọn sọ lórí ọ̀dọ̀ ọmọ mi Jókèm lánàá tíya mọ́lẹ́gbọ́n bá gbọ́ lánàá wàláì tó bá jorí àwọn wá sunkún gbogbo wa ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ ìṣítí gẹ́gẹ́ bí àmọ́ because gbogbo ala ti gbóyún sínú gbogbo ala lọ sí labour room gbogbo ala lọmọ wa láṣàn láyà wa gbogbo ala gbóyún oṣù mẹ́sàn-án ẹlòmíì bí tiẹ̀ true C-section ẹlòmíì bí tiẹ̀ true ojú ara ṣàṣàlábí ọmọ tí ó fọmọ lọ́yàn so àwọn ọmọ wọ̀nyí ẹjọ́ nítorí Ọlọ́run kò sẹ́ni tó gbàdúrà ẹni tó bá ti bí ọmọ tọmọ ẹ ti wà bíi 28 26 27 ó mà tó ya ìmọ́lẹ̀ ó mà tó ìmọ́lẹ̀ ó mà tó bí mọ́lẹ̀ ẹjọ́ nítorí Ọlọ́run fọlọ́run bẹ̀ wá bàbá Mohbad bó kọ́lé wọn lè gbójú títí kọ́ nípa àwọn ata obìnrin yẹn nù sínú ìgbò láyé ẹgbẹ́ ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu bàbá táwọn èèyàn bá sọ kíkọ́ àbáṣẹ́ báyìí wọ́n wí yí sẹ́yìn wọ́n sọ pé àwọn jọ ní ọmọ pọ̀ àṣọ kíkọ́ àbá lọ bá sun o kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n èmi rò pé gbogbo àwa bí amọ́ táwa ń bí àdúrà tó yẹ ká máa gbà ní kọ̀rọ̀ yàrá wa ni pé kógun ṣẹ́kù lórí ìyá Mohbad kó lè ráyè jáde kó lè sọ nǹkan tó lọ fún bàbá ọmọ ẹ̀ kọ́nìjọ ní kí ló ṣọ́jọ́ bí ọmọ yẹn ti gbàgbé kò ṣe kọ́ lọ gbé ìmọ́lẹ̀ wá láti ibì kan o òun ló ẹ̀bá òun ló ṣe máa sálò òun náà là lágùn àbí bọ́ọ̀ ló ṣe máa pòwe yẹn so mo bẹ̀ wá ẹ má jẹ́ ká díjọ́ gẹ́gẹ́ bí abiyamọ o tó bá ti dé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ọ̀rọ̀ wọn ti wọnú spiritual realm gbogbo wọn tó ti mú ọmọ tí wọn fi pa ọmọ wọn dànù tẹ bá wo dáadáa Bukky sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu mi ò mẹ́ tó wo Bukky nu wa ó ní ibi tó ti sin ìmọ́lẹ̀ níjọ́sí ó ní tẹ bá wo kọ́ńtẹ́nàsì àdúrà ṣe é lòpojú lásán ni wọ́n ní láti dọ́tí wọ́n ní àdúrà ọ̀dọ̀ ìyá ẹ̀ ló ń gbé kí lè tó ṣe lọ gbọ́dọ̀ wọn because wọn gba tiẹ̀ ogun lòun àti ìyá ẹ̀
àti ìyá Túndé ṣe kákàkiri. Kàrímọ́ sọ ní kọ́kọ̀rọ̀, ó sọ ní gbangba, ó fòwe sọ, ó sọ gbogbo ẹ̀. Èmi rò pé ó yẹ ká kíìsì náà òtítọ́ ni. Tá bá jókòó ká wò lóòótọ́ pé Kàrímọ́ ti ṣe sẹ́yìn, àwa Ọlọ́run tó dá Kàrímọ́ ni. Ṣáwa náà ṣẹ ní àwọn kan wà láàrin wọn tó ń gbàbọ̀dẹ̀ náà, tó ń jẹ́ ní orò jẹ́ ní ogún. Wọ́n fi wájú ṣe justice for Mohbad, wọ́n fẹ̀yìn ṣe wọ́n. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Ọ̀nà tó bá tàn bí bá ṣe máa rí closure, òun ni gbogbo agbọ́dọ̀ máa gbà gẹ́gẹ́ bí abiyamọ. Kí bàbá má ṣe gbá, kí bàbá má ṣàwo. Ṣé bàbá yẹn bó ṣe ń gbé káàkiri? Kò sí ìlú tí wọ́n ti mọ àgbáyé tí wọ́n ti mọ bàbá yẹn. Wọn ò dẹ̀ mọ̀ wọ́n sí nǹkan tó dáa. Wọ́n ní wọ́n lọ sí ọmọ wọn ló lọ ṣe. Náà tí Kàrímọ́ sọ̀rọ̀, tọ́lọ́run kó bàbá yẹn yọ díẹ̀. Tẹ́ bá lọ wò ó sí lórí gbogbo àwọn ètò ayélujára, a lot is in change. Ọlọ́run ló ní kọ́ má pa bàbá yẹn nà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ìyá Mohbad náà tó ṣe gẹ̀gẹ̀ káàkiri ńgbà yẹn. Oṣooju òun náà ti máa là ní. Àdúrà ń sìn ẹrù pé lè wọ́n ló ń gbé ni ọ̀dọ̀ yẹ́ ló wà náà because inú ẹ̀ ò dùn síbẹ̀ yẹn ṣùgbọ́n oògùn lọ́mọ yẹn fi mú wọn èèyàn bíi mẹ́ta ń ṣoògùn lórí èèyàn kan ìyá wọn ń ṣe ní Amẹ́ríkà tó wà yìí náà ó náwó sílé àbúrò ìyá wọn ṣe kò dúró wọn àgàgàgà tó pa wọn lọ́mọ ẹrù kojú lásán ni ẹjọ́ jẹ́ ká finú wọn ní kẹjẹ́ ká wo nǹkan fínífíní bí mi ṣe máa wo nǹkan yàtọ̀ sí gbogbo everybody o mo máa wo nǹkan in 2 ways ni pé what about tí ò bá rí báyìí not until lẹ́yìn tí Kàrímọ́ sọ yẹn kò wọ̀ mí lára tó gbà tí Bukky tí Sister BJ tí wọ́n expatiate ẹ̀ mọ́ wípé ìyá Mohbad she's under bondage àbúrò wọn ti sọrí o kò ṣe pé Sister BJ make help o àbúrò wọn Fọláṣadé ti sọrí pé ogun tí ó ṣẹ́ lórí bàbá Mohbad ṣèbóyẹ kán gbàdúrà ẹ̀ kó ṣẹ́ lórí Abọ́sẹ̀dé ni wọ́n dẹ̀ níyà wọ́n ní kí lórúkọ ẹ̀ ló sóúnjẹ fún ìyàmó kí lórúkọ ẹ̀ ìyá Túndé àwọn ẹni bí àwọn ẹni ìka àwọn ẹni ègbé ṣèbọn ọ̀nà bímọ òun náà bóbìnrin àbíró bọ́kùnrin àbíyè gbogbo nǹkan tó ṣe fún Mohbad náà máa jẹ ya ẹ̀ àwọn ọmọ wọn máa tọwọ́ bojú wọn ní rómi so gbogbo ọ̀nà láti fi rescue ìyá Mohbad ká má sọ pé ẹ kọjú kò síbẹ̀ ẹ má jẹ́ ntọ̀ yìí jẹ́ lómi tàtà bá gbógun tì í wàláì tí kò bá sáré tó alábẹ́ lọ kò ní rí deliverance yẹn so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo tá à ń sọ yìí pé ó máa fẹ́ sí ara ẹ̀rìn wá ni ẹlòmíràn máa kú sínú ogun yẹn àti débi tí kò ní no turning back kò sọ pé tó ní kó lọ bá bàbá kí bàbá máa gbé kó máa gbọ́yàn sí bàbá lẹ́nu kò sẹ́ tó sọ bẹ́ẹ̀ o àsọ bẹ́ẹ̀ yẹn wípé kí àwọn méjèèjì bóyá máa pe bàbá ní o bẹ́ẹ̀ ẹnìkan ló máa pẹ́ nìkan ní àdónù pé tó ṣé wọn náà gbọ́n tó sọ pa ọmọ ẹ̀ ṣé tí ẹ ò di ojú àgbọ̀ wọ́n bímọ fúnra wọn ní náà ó dàbí èmi àtọwé bàbá ẹ tí mo bímọ fún tí mo ní láyé àní sọ̀rọ̀ mọ́ ṣùgbọ́n mọ̀ tó yá mo jókòó mo rò wò pé wait a minute àbímọ fúnra wa ibẹ̀ yẹn lọ̀rọ̀ ti wọlé pé tó kò jẹ́ pé mo padà lọ fẹ́ wọn mi lè fẹ́ wọn láyé ṣùgbọ́n àjọ máa stand gap lórí àwọn ọmọ tàjíjọ bí ni so bí lè náà ṣe rí nìyẹn obìnrin yẹn nǹkan kan ló ṣẹlẹ̀ sí ojókòó ń jà mọ̀lá ẹ rò pé ìdùnnú ẹ̀ ló fi jókòó tó ń jẹ gbogbo oúnjẹ wọ̀nyí ni àbí ìdùnnú ẹ̀ ló fi jáde tó ń sọ ọ̀rọ̀ wọ́n ròyìn pé bí Wùnmí ṣe abuse obìnrin yẹn tó ṣe rò pọ́n láìka òun náà ni ṣèbó ògùn lọ́ fi ń gbé dúpẹ́ láwọn ọmọ ẹ̀ tó ẹ jọ nítorí Ọlọ́run èmi máa bẹ̀ wá gbogbo àwa tá a dúró fún justice afẹ́kọ́ ní closure ni àkànfẹ́ máa ṣe show lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ṣé àfẹ́kọ́ wà nínú ìtàn wa náà ni wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé níṣojú ayé gbogbo wa wípé ńgbà tí wọ́n pa tí wọ́n àtàwọn kóhọ̀tì ẹ̀ tọ́pa ọmọdé ìdànù wípé èmi náà pẹ̀lú ṣé kò wọ̀nyí náà kẹsàn bẹ́ẹ̀ ni ìjọ tọrọ bá kàn ká ní wàá ọjọ́ náà rè bí àná tó ẹjọ́ nítorí Ọlọ́run máa bẹ̀ wá èmi máa dúró níbi òkèlè mi lọ lè sọ̀rọ̀ mo dúpẹ́ o ẹ ṣeun mo dúpẹ́ gan ni thank you so much. ẹ ṣé máa thank you so much for your submission Mọ́mí Yétì ẹ sáré bá wa sọ̀rọ̀ pápápá. The panelists and the commentator Sister Comfy ẹ kalẹ̀ o ẹ kú ètò ẹ̀dẹ̀kú gbogbo gbà Ọlọ́run á máa fún ìdára. My own submission is that ẹ jọ̀ọ́ everybody watched Bukky tonight and Bukky said we cannot force it to Baba Mohbad and we cannot force it to Mama Mohbad. It have to come from them, from their mind. Mama Mohbad is not a stepmother to Mohbad. She's the one that carry Mohbad pregnancy. If she have anything about justice for Mohbad, she should come out and go to anywhere to go and submit it. Kò sọ̀rọ̀ force inú gbogbo eléyìí. And my opinion can be different to my twins' opinion.
Kọ́ìndé ó ní opinion tiẹ̀, Táyé ní opinion tiẹ̀, but we are all in the same coach, justice for Mohbad. Ẹ jẹ́ àṣẹ gbogbo kíní jẹ́jẹ́. Ẹ má jà fi gbogbo ìjà sí. Someone cannot input something that I'm not agree. I disagree. And it have to, you can't put it, you can't input it to me by force. No. Even àwọn ọmọ tàbí nǹkan tẹ́gbọ́n fẹ́ àbúrò fẹ́ a lè force wọn bí ọ ṣe ń think ó yàtọ̀. So Bukky Jesse náà ló sọ pé ká fi wọ́n sílẹ̀ pé a lè force wọn síra wọn. The same Bukky Jesse ló sọ lálẹ́. Mama Mohbad ló bí Mohbad tó bá mọ̀ pé kíní, and ó dà pé a ti gbàgbé when this thing happened September. Baba Mohbad said something that kí ló lọ ń ṣe nílé ọmọ ẹ̀, and it's true. Yorùbá ní gbogbo wa náà. Mohbad rent ilé fún yẹn náà ní Kòròdú, and she's close to Baba Mohbad. Òun gan ló jẹ́ kán fún oògùn sóúnjẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Àtẹnujẹ ni, and I will continue saying it. Àtẹnujẹ ló fi gbógun jẹ́. Òun ló kó àwọn ọmọ méjì tó kù nínú ọmọ mẹ́ta tó bí fún Baba Mohbad. Òun ló kó wọn sí ẹnu láyàn. Tó bá yẹ pé ilé tí Mohbad rẹ́ǹtì for that pé ilé yìí lọ́mọ ìrẹ́ǹtì fún mi, ọmọ ilé ti kú, inú ilé yẹn ni máa wà. Inú ilé tí ọmọ mi rẹ́ǹtì fún mi yẹn ni máa wà. Tabaro to ẹja sọ, go straight to the point. But tó bá jogun ni, yes, Ọlọ́run àdúrà gbé kúrò. Baba Mohbad náà jókòó, ṣàrò pé òun náà jókòó ni. Bí kò ṣe bí even pẹ̀lú bàdúrà ṣe sọ pé òun dì sọ́n bàbá yẹn ṣe máa gbàdúrà fàdúrà. I remember when Baba Mohbad went to Oriyomi, kò fẹ́ sọ̀rọ̀ àdúrà. Because ó dẹ̀ pa àdúrà ní challenges kan, kò fẹ́ sọ̀rọ̀ àdúrà. Family wọn ni, ìyá Mohbad ló kó àwọn ọmọ ẹ̀ sẹ́nu ẹkùn, sẹ́nu láyàn. Àtẹnujẹ dẹ̀ ló fà á. Tó bá jẹ́ pé kò lọ jókòó sílé yẹn nígbà tí Mohbad kú, tó lọ jókòó sí Kòròdú ilé tí Mohbad rẹ́ǹtì fún, kò respect ọmọ yẹn gan. Abiyamọ ni gbogbo wa náà. Òun ló fà á tí gbogbo ta fi wà ní 11 months ní tàti rí justice náà. Tabaro tó ẹja sọ fún, tó bá fẹ́ help ọmọ ẹ̀ ló fẹ́ help kó ṣe Baba Mohbad. Ó wá tí Baba Mohbad lọ́jọ́ bí Mohbad náà. And our parents àti máa ń fi nǹkan ṣe example. Èèyàn kan náà sọ ní wọn àti ìyàwó òun, àwọn ti separate, àwọn ti divorce. Ọmọ 4 làwọn bí fúnra wọn, àwọn sì ríra wọn. Yes, ọmọ 3 ni ìyá Mohbad àti Baba Mohbad. But ọmọ kú. Nínú ọmọ 4 tí wọn kò sẹ́yọ kan tó kú náà náà. Ọmọ kú là ń sọ̀rọ̀ lé lórí yìí náà. Ẹja máa mọ nǹkan tá máa fi ṣe reference, tá máa fi ṣe scenario àbí nǹkan kan ẹjọ́. Ọmọ kú lélẹ́yìn náà. Bàbá yìí láti September, bàbá yìí ni òun ni driver tó ń wá gbogbo wa tá ń fight fún justice for Mohbad. Gbogbo àwọn àtọmọ àti ìyàwó wọ́n kẹ̀yìn sí ni náà. Ẹjọ́ nítorí Ọlọ́run. Wọ́n ní tí yóò bá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kò ní rí rẹ́gbẹ̀rẹ́, kò ní rí nonsense. Tí ìyá Mohbad ò bá lọ jókòó sílé Mohbad nígbà yẹn, and everybody was shouting, kí ni ìyá yìí ṣe lé ọmọ ẹ̀? Inú ilé tọmọ yẹn tún kú sí. Wọ́n tún gbé frame náà tó ń jójó Mohbad. Àtẹnujẹ ló fà. Ẹjọ́ àtẹnujẹ ló fà tí wọ́n fi fògùn mú. Tí kò bá ń ṣe àtẹnujẹ kan sọ oúnjẹ fún ẹ tó ń jẹ, tó bá wà nílé àbúrò ìyá Mohbad lè lọ jókòó tì náà. Ṣé bá àbúrò ìyá Mohbad sọ pé sister mi kí lẹ ń ṣe ń bẹ̀ yẹn? Ilé ìyá wa ń bẹ̀ náà, ṣe bí ìyá Mohbad sì níyà. Òun tẹ̀ tún lọ́kì tó yẹ pé family ẹ̀ wà láàrin Èkó yẹn. Òun ló fà náà. So tá bá rò tọrọ ẹ jẹ́ ká sọ. Àná ọ̀rọ̀ Karimo, èmi ti sọ nǹkan èmi ti sọ àánú tèmi lè ṣe tèmi ní fún Karimo nípa younger age gbogbo kíní yẹn. Ó sì gbé nǹkan tí ìyá ẹ̀ máa jẹ títí ayé ẹ̀ ní kíní tó fún yẹn, green card tó fún yẹn. Kò ń ṣe owó tó ń rí lọ́ra Mohbad kan kéré lórí nǹkan tí Karimo náà gbélé náà. She tried for that. Kudos to her for that. But Karimo lè jókòó
torí that statement èmi sì máa sọ kò lè jókòó kó ní ẹ̀yin justice for Mohbad yẹn bó bá wù yín come on ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà èmi fẹ́ràn ẹ̀ lèmi try láti sọ fún pé ọ̀sẹ̀ anybody now granddaddy wà ní justice for Mohbad grandma wà ní justice for Mohbad aunties uncle brother and sister wà ní justice for Mohbad ẹjẹ́ àwọn ọba ṣe ń bára wa sọ̀rọ̀ everybody ni mo ń pè ní mommy sister now it's not about age is a number ẹni tó bá ń wọ ọjọ́ orí ẹ̀ kó lọ mú wọn ní wọ́n wà ní mọ́ṣúárì bẹ́ẹ̀ yàbí cemetery kọ́ máa lọ ṣàwọn but we need to respect each other if Karimo doesn't know how to talk àwọn tó bá close mọ́ ẹ lọ sọ fún báyìí lọ ṣe sọ̀rọ̀ ó kọ́ lè má sọ̀rọ̀ chapachapa bí pọ́n bá even ọmọ tá à ń bí gan we respect them we know how we communicate with them how we talk to them even tá a bá fẹ́ rán wọn ṣe a máa fi please sí ni kíní yẹn bí mi nínú lánàá and I will say it openly mi ò ṣe ibi àwọn Yorùbá tó wọn máa jẹjẹ àwọn lọ sí 360 wọn ṣe kọ́kọ́ lọ round padà I will see it as it is àánú. She always pray fún yẹ kó appear àmọ́ wọ́n wá pé àṣẹyẹ ẹkú ni tó máa appear you understand so but about mama Mohbad àti ìyá Mohbad pé kínní ìyá Mohbad ló lù sọmọ èmi yétí 70 kọ́ ni mo lù sọmọ òun ló lọ́mọ ẹkú òun lóbìnrin tó gbé oyún sínú tó dẹ̀jà tómi sí tó dẹ̀ fún lọ́yàn bàbá Mohbad ti bímọ mi náà before Mohbad kú náà so tó ìyá Mohbad kọ́lọ̀ wọ ọkùn ẹ̀ kí spirit ọlọ́run lọ kó gbé gbogbo nǹkan burúkú tó wà lára ẹ̀ kó gbé kúrò tó bá fẹ́ justice fọmọ ẹ̀ òun lọ́mọ ẹ̀ kú ọkùnrin bàbá gbogbo ayé ni ìyìn tó mú bá bí ni tiẹ̀ ọmọ ológo ló kú lọ́wọ́ ẹ̀ náà ṣé aṣọ sorry jàre ṣé aṣọ tó máa káṣí fáyà lóṣòdì tí mú mi rà fún imagine Wùmí lè raṣọ 200,000 fún ìyá Mohbad kò fi ṣe 58 àwọn ọ̀ka ìran òṣìrí ìran àwọn Wùmí family wọn yóò yẹ kán fi ṣe sacrifice fún Nàìjíríà kí Nàìjíríà rójú kó ráyè ni because family burúkú ayé àtọ̀run ni ẹ̀dẹ̀ fẹ́ odidi family kan ìyá Mohbad ló níṣẹ́ láti ṣe o àná àwọn family ìyá Mohbad tẹ́ bá ń gbọ́ nǹkan tẹ́ bá lè ṣe fún sister yín ní kẹ́ ṣe fún bóyá máa lọ gbé wọnú omi ní kẹ́ wẹ̀ fún kò sí wàhálà títí yín nìyẹn because òun lọ́mọ ẹ̀ kú kò ń ṣe èmi yétí 70 kọ́ lọ́mọ ẹ̀ kú but because I'm happy amoni mi ni mo fi wà ní black app yìí tí mo fi check fún justice for Mohbad. thank you ma thank you mami Yeti. Barrister Olaide, you have the floor. Thank you. Madam Kofi, kí ni mo ṣe? Femtop kò ebi kọ́ mo já yín bọ́ lẹ́ǹkan òun náà kò ń ṣe mí ẹni mo já yín bọ́ ẹ kọ́mẹ̀ntì ẹ lèmi mo já yín bọ́ kò ń ṣe mí because ẹ ń sọ̀rọ̀ lọ ní kọ́mẹ̀ntì yín ṣe kí ni ṣó ti yín. Let me talk. Okay, Femtop. Yes. Iye wo ni màá sọ̀rọ̀ báyìí? Wait, mo ti pe God's protection títí ò dáhùn. Femtop ẹ bá sọ̀rọ̀ yín. Femtop. All right, fine. Ẹ ṣeun gan. Ṣé ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn mo sọ̀rọ̀ nípa bí ẹ ṣe advice Karimo ẹ̀yin ni Ọlọ́run lò àti sábàbí tí a fi débi tí a dé yìí because tí o bá ṣe pé ẹ try láti advice Karimo kó lọ tender apology lọ́dọ̀ baba Mohbad ìgbà tó ṣe nǹkan yẹn la ṣe ń gbọ́ àwọn fact kan from Karimo àwọn nǹkan tó relieve stress fún ẹ̀yin host náà tún nìyẹn now ló jẹ́ kí everybody mọ ibi tí ó kù sí kí ni nǹkan tó yẹ ká dé tó wá máa discuss but ibi tèmi lọ lélẹ̀ ṣe rí tí Jesus Christ tí àwọn Christian tí wọ́n believe in
tó bá lè dáríjì ọ̀pọ̀lọpọ̀ millions of people lórí pé wọ́n ń ṣe ẹlẹ́ṣẹ̀ ni wọ́n tọ́lọ́run gan tó tún dá wa tó lè máa dáríjì wá níwọ̀n ìgbà tí ó jẹ́ pé òun ló dá wa. Ẹ jẹ́ kí a kọ́ bí a ti lè ṣe máa dáríjì ara wa ká lè bá move on. Now Karimo kó tó block ẹ̀yin ló ti block èmi nínú platform ẹ̀ ló ti block mi. Nǹkan tẹ́yìn advice ẹ̀ kò ṣe yìí náà ni mo gbẹnu lé. There was a lady in that platform tó jẹ́ moderator ẹ̀ wọ́n ti gbàgbé orúkọ lady yẹn. Ó dẹ̀ anybody tó bá ti sọ nǹkan tí wọn ò sọ tó jẹ́ pé nǹkan tí àwọn sọ yàtọ̀ sí nǹkan tẹ́ni yẹn sọ wọ́n máa rẹ́ni ẹni rí enemy. They will attack the person then they will block you. Nǹkan tó ń ṣe ń tàmí ẹni yẹn. Àti ìgbà tó dẹ̀ ṣe Karimo dẹ̀ rẹ̀ mí tí mo Karimo from Abẹ́òkúta tipẹ́ nígbà tó wà pẹ̀lú grandma ẹ̀ pẹ̀lú màmá ẹ̀ ní ìtòkù tí wọ́n ti ń taṣọ. Karimo kì í ṣe ọmọ burúkú rárá àti rárá kó tó má rí mo ti mọ̀. Pẹ̀lú bó ṣe block mi náà I still love her. Reason is that mo mọ̀ wípé ṣe ló ti sọ nǹkan tó sọ ọ̀rọ̀ àṣìsọ tó lọ sọ sí ọba Mohbad nígbà yẹn kì í ṣe Karimo náà tán tìgbà tí ojú ẹ̀ yẹn clear tó wà wò pé àwọn pípò yìí ti tì mí síbi tí mi ò fẹ́ tó fi sá padà ó sá padà yẹn ló fún àwọn pípò yìí ní problem. But ẹ̀yin Madam Coffee ni máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé ẹ bá sọ̀rọ̀ ó gbọ́ sí lẹ́nu ní time yẹn ṣe rí pé wá block yín nísìnyí it's just a game. Mo believe pé Karimo mọ nǹkan tó ṣe ó sì máa padà unblock yín ó dẹ̀ sì máa ìbẹ̀ yín. Mo sọ̀rọ̀ yín náà ní platform Mr. Lati ìgbà tí mo sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ àwọn kan ò fẹ́ reason wọn ò fẹ́ understand but Mr. Lati. Network yín tún ni o Femtop network yín.